Àbíkẹ́ olólùfẹ́ mi. Ó sáwọn kí mo nífẹ̀ẹ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Tó bá jẹ́ onífẹ̀ẹ́ mi, ó yá kọrin fún mi. Àbíkẹ́ àpọ́n fẹ́ kóra rẹwà lóbìnrin. Ayé mu ni ẹ wá bá ń kà Àbíkẹ́ mi. Òdìmọ̀dé ara rẹ̀ sà ọmọ bílẹ̀ pọ̀pọ̀ ọmọ ẹrú pẹ̀lú kò àjọba. Abẹ́ àárín nǹkan ni arákùnrin tí arẹwà pọ̀ báyìí pọ̀ ìyín kí ló kọ tiẹ̀. Àkàndé ló kọ mi. Àkàndé olóhùn yọ̀ Àkàndé olóhùn yọ̀ ìsọ̀ ibo ti wà mo nífẹ̀ẹ́ rẹ̀ mo fẹ́ kọ́ ọmọ tẹ̀lé lọ lé kájọ mọ́ fẹ́ra wa. Ìyálóde ẹ ṣe wá ní ẹ nífẹ̀ẹ́ ọkọ mi ẹ̀rọ bá mi sọ èyí ń mọ o mo fi mo dákú ṣeré o ọkọ mi ni. Èmi ló ń bá wí èmi Ìyálóde sọ́pọ̀ ọmọ mi nílùú yìí bó bá wá rí bẹ́ẹ̀ ohun tá a bá rí fọ́gbọ́n lọ gbọ́ngbọ́n ohun tá a bá rí fọ́gbà lọ gbàngbà mẹbí wọn lábẹ́rẹ́ kì í kọ wọn aṣọ kọ̀ǹkọ̀ kì í kọ wọn odò tẹ̀lé mi kó o ká lọ. Ìyálóde ẹ máa lo ohun fẹ̀fẹ́ mi náà kí ló ṣẹlẹ̀ tí wàá mọ́kọ̀ mi lọ bá àwọn. Kí ló kọ rẹ. Ẹ má mú ọkàn Àbíkẹ́ ló kọ. Àbíkẹ́ o ẹ̀yin tó láyé ẹ bá ń fọkọ̀ ìyá rẹ̀ fún. Ngbà.